àdúrà gbogbo wa ni pé ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. ọ̀rọ̀ nípa ti lìmáàmù ti ìlú Ògbómọ̀ṣọ́ ọ̀rọ̀ rẹ̀ pọ̀ díẹ̀ láàrọ̀ra sọ lónìí. àdàbẹ́ tí gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ mọ̀ dájúdájú pé lìmáàmù ní ń bú ọba Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́land. Ṣọ̀ún ló fi joyè, ló fi jẹ lìmáàmù. a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn tí a jẹ́ mùsùlùmí tó jẹ́ páwọn náà fi sùúrù kún, torí ọ̀rọ̀ yìí ìbá ti dogun ìbá ti dọdẹ. kò sí tọ́kàn Ṣọ̀ún pẹ̀lú ọ̀rọ̀ lìmáàmù. nígbà lè tí Ṣọ̀ún ti fi lìmáàmù jẹ kí lọ́kàn Ṣọ̀ún níbẹ̀.